zamanu ilal ula. Kò sí ntọ́jọ́ máa dá kó máa dùn fún mi súra tèmi ní success kò ní kẹ́ni má ní lọ́kàn ni. Fọkúntì Aláwìyé. Jùmí lálẹ́ ìjọmi ẹ̀yìn. Gbogbo ẹni ó bá ní kẹ́ni má ní lọ́kàn kò ní padà ní nǹkan mọ́ láyé. Fọkúntì báyà. Tí èèyàn bá ń gbọ́ orin mistura ọmọ pọ́lọ́ ló ṣe é síbẹ̀. Fọkúntì báyà jẹ̀mílá lílìjẹ̀mí ẹ̀yìn. O ṣeun. Bí tẹ̀símú ìlà ṣáàbì rọ̀fìn. Mo bá ẹ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Fọkúntì báyà. Bọ́lá ní wọ́n bí ẹ ó túnra rẹ̀ bí. Ẹ dákun, ẹ má rojọ́ o, ìṣẹ́jú mẹ́wàá náà mo fẹ́ ti sọ̀rọ̀. Gbogbo kò tó bú tó bá gbẹ́kalẹ̀ fọmọ ìyá rẹ̀ àbọ̀ gbẹ́kalẹ̀ fọ́rẹ́ rẹ̀ ìwọ náà ló máa padà kó síbẹ̀. Níwọ̀n bá ní kọ́ gbẹ́kòtò ọ̀tá mọ níwọ̀n. Mo lè ro pọ́tà rẹ̀ àbí ẹni tó fojú di ní ọkọ̀ síbẹ̀ kó jẹ́ pé wọn náà lọ padà kó sínú kòtò yẹn. Gbogbo ẹ̀yin olórí ìsìlámù ẹni náà. Ẹ dá mi lóhùn. Àtàwọn àtàìsọ olórí ìsìlámù. Ẹ dákun ó dọwọ́ wa pẹ̀lú àníyàn. Gbogbo ẹni tí ń bá ń da fún nínú yẹn gbárùkù tí ẹ má lónú méjì pẹ̀lú ara yín. Ẹ má ṣe lára ara yín, ẹ má pẹ̀gàn ara yín. Látẹ̀kùn hasidan ṣakasan ala ni'ami salila alladhi a'tahu yu'tika. Tani rojọ́ mẹ́ àwọn wo ló rojọ́ mẹ́? Salila alladhi a'tahu. Ẹni ó bá nífẹ̀ẹ́ ànábì kó yóò bọ́ ànábì. Látẹ̀kùn àṣìdán. Ajúra màláíkà. Látẹ̀kùn àṣìdán. Ọba kan ni. Ọba alálùbáríkà ni. Látẹ̀kùn àṣìdán. Ẹ dákun ẹ má pẹ̀gàn ara yín. Látẹ̀kùn àṣìdán. Ẹ má dìtì ara yín. Onílárí ọmọlá. Látẹ̀kùn àṣìdán. Ẹni tí wọ́n rò pọ̀ pẹ̀gàn rẹ̀ lónìí bóyá òun ni ó ṣàánú ẹ lọ́la ọmọ. Látẹ̀kùn àṣìdán. Ọba yẹn wá láìkí ọmọkùnrin kan. Ṣọ́kọ̀tọ́ ni àlẹ́ ni àmì. Wọ́n ń pò ọkọ rẹ̀ ní Mutawakilu. Ṣọ́kọ̀tọ́ ni àlẹ́ ni àmì. Mutawakilu yìí ó láìkí ẹ̀fẹ̀ púpọ̀ ó máa ń ṣàwàdà gan. Sọ́lì ìlàhà. Ìdí tó bá fi fẹ́ràn ẹ̀ nìyẹn. Sọ́lì ìlàhà. Ọba máa wá fẹ́ rí ní gbogbo ìgbà. Sọ́lì ìlàhà. Ẹni ó wá jẹ́ PA ọba ògèdè pé ọba ti kó Mutawakilu jẹ ẹlẹ́fẹ̀ yìí ògèdè pé ọba ti láìkí ẹ̀ gan. Ó wá bẹ̀rẹ̀ sí ní dìtẹ̀ rẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ sí lọ́rọ̀. Ìfẹ́ tí ń ní sí wàzírù tí ń ní sí PA ó yàtọ̀ sí ìfẹ́ tó ń ní sí Mutawakilu bàbá ẹlẹ́fẹ̀ yìí. Sọ́lì alladhi yu'tika. Wọ́n wá ń bẹ bẹ́ẹ̀ PA yìí ti wá rí pé kí ọba yìí padà má wà nífẹ̀ẹ́ Mutawakilu yìí ju òun lọ. Látẹ̀kùn àṣìdán. Gbogbo ọ̀nà tó wọ́n ṣe tó wọ́n fi dàrin wọn rú òun lòun mọ̀. Látẹ̀kùn àṣìdán. Tó wọ́n fi níjó ní access sọ́dọ̀ ọba ìyẹn mọ́. Látẹ̀kùn àṣìdán. Ó wá invite Mutawakilu. Látẹ̀kùn àṣìdán. Ó ní kó wálé òun gba Mutawakilu dọ́dọ̀ PA wa dáná fún ọjẹun oyó. Àmọ́ n tó fi ṣe ọbẹ̀ rẹ̀ ní àlùbọ́sà ayù. Ṣọ́kùnrin ni
àlùbọ́sà ayù yìí ọba kìí fẹ́ gbọ́ òórùn àlùbọ́sà ayù bọ́ba bá gbọ́ gbogbo nǹkan tí ọ̀dà ní ọmọ sí ọba lẹ́ẹ̀kan náà. ṣàkóso ẹlẹ́ni àmì. nígbà Mutawakilu tó jẹun tán bí èyí wá ń sọ fún Mutawakilu pé má wá sí pálásì lónìí o. ṣàkóso ẹlẹ́ni àmì. má wá sí pálásì ọbẹ̀ tí mo ṣe fún ẹ yìí àlùbọ́sà ayù mo fi ṣe tó bá wá pálásì tó bá fi sọ̀rọ̀ pẹ́rẹ́ tí ọba bá fi lè gbóòórùn àlùbọ́sà ayù ọba lè dákú o. ṣàkóso ẹlẹ́ni àmì sálìlì ìlà. Anana Mutawakilu lọ píye gba pálásì lọ píye lọ bá ọba ibẹ̀ kábíyèsí kẹ́mi ológun ìdí ń tóbi oṣù kan mi nǹkan fẹ́ sọ fún yín ni. sálìlì. Mutawakilu tí máa pa yín lẹ́rìn ní pálásì ń sọ káàkiri fún gbogbo ayé wípé kábíyèsí ẹnu wọn máa ń rùn. sálìlì. kábíyèsí ẹnu wọn máa ń rùn. sálìlì. inú wa bí ọba inú bí kábíyèsí lẹ́ẹ̀kan náà kábíyèsí ni èmi ní ń bàjẹ́ káàkiri gbogbo ayé ẹ lọ pé Mutawakilu wọn. sálìlì. a fi táwa ọba tá a máa fi júyàn lọ a fi hàn. sálìlì lẹ́rí. Mutawakilu wá rí i pé ọba ti pa ti sọ fún òun wípé kóun má wá sí ààfin lónìí. Ngba Mutawakilu wọlé bó ti wọlé Mutawakilu ọmọ kankan ó kàn mú aṣọ ó fi bo imú rẹ̀ báyìí. bó ti fi bo imú kábíyèsí wá rí i pé òótọ́ ni tí èmi ń wí Mutawakilu ìfàsọ bo mú tó bá wọ pálásì tó bá fẹ́ bá mi sọ̀rọ̀ ó fi hàn wípé èyí tí wọ́n wí òun ní lóòótọ́ ni. Ọba wa mú báyìí àtiwé. lẹ́tẹ̀kùn ní àṣìdá ṣọ́kùbọ̀ ni. ẹ máa wọ lọ́hùn. nígbà ọba mú báyìí àtiwé ọba kọ lẹ́tà. lẹ́tẹ̀kùn ní àṣìdá. lẹ́tà tó bá kọ yìí Haji Suleiman ọba wa ní ẹ fún Mutawakilu. lẹ́tẹ̀kùn ní àṣìdá. wá mú lọ ìlú báyìí wá mú lọ àdúgbò báyìí. lẹ́tẹ̀kùn ní àṣìdá. tó bá ti débẹ̀ ó gbèsè bọ̀. ṣèkúdó ní ẹlẹ́ni ẹni. bẹ́ẹ̀ ni inú tó ń bí pa yìí wípé aníyànfẹ́ kéèyàn ó wá sọ́dọ̀ yìí mọ́ kí ló bá tún fún kí ló lẹ́tà wo ló tún fún àbówó ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ni àbí kí ni tún bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tó fún yìí. lẹ́tẹ̀kùn ní ẹ pariwo Allah. ṣèkúdó ní ẹlẹ́ni. bẹ́ẹ̀ bá ti pariwo Allah ní sọ̀tẹ̀ náà mọ́ o. ṣèkúdó ní ẹlẹ́ni. mo ti fẹ́ sọ̀kalẹ̀. ṣèkúdó ní ẹlẹ́ni ẹni. Anana bí Mutawakilu ti jáde nínú ilé tó fẹ́ máa lọ kò tí ì rìnrìn ìṣẹ́jú mélòó kan. ṣèkúdó ní ẹlẹ́ni ẹni sọ́nìlá. kúlákúlá lórí ọ̀nà ò ní parẹ́ láyé. sọ́nìlá. ṣé ń gbọ́ tí mo ń sọ. ọ̀rẹ́dì àbọ̀yọ̀ ọ̀bíkà. Haji Malaika. sọ́nìlá. Mutawakilu aláwìyé. níbẹ̀kún náà sì dán. bó ti jáde tó fẹ́ máa lọ ní tí e bá tún lọ ra gàbó lọ́nẹ́yìn. lẹ́tẹ̀kùn ní àṣìdán. lẹ́tà tí kábíyèsí fún ẹ yẹn ibi tí wọ́n ní kó mú un lọ kábíyèsí ní kí n gbà lọ́wọ́ rẹ̀ èmi ni màá mú un lọ. lẹ́tẹ̀kùn ní àṣìdán. bẹ́ẹ̀ bá ti Yorùbá nábì mi ní parí ìtàn náà. ṣẹ́gun ní aláàbí àmì. ẹni ọba Yorùbá nábì dáadáa ọmọ òní kú máa lọ́wọ́. ilẹ̀ alẹ́bí àbọ̀ òfìkà. La takun hasidan. lẹ́tẹ̀kùn ní àṣìdán. ọba gba lẹ́tà yẹn lọ́wọ́ ẹ̀ bó ti gbà á kò máa ń ti ń bẹnu lẹ́tà. lẹ́tẹ̀kùn ní àṣìdán.
ló bá mú lẹ́tà yẹn lọ bí ọba ní kí Mutawakilu mú lẹ́tà lọ. látẹ̀kùnà sídáyà. nígbà tó mú lẹ́tà débi tí wọ́n ní kó mú lẹ́tà lọ wọ́n já lẹ́tà yẹn bí wọ́n ti já lẹ́tà yẹn wọ́n ka lẹ́tà yẹn bí wọ́n ti ka lẹ́tà yẹn tán ntí ń bẹ nínú lẹ́tà ni pé ẹni tó mú lẹ́tà yìí wá ẹ pàǹpàkúpa fún mi. látẹ̀kùnà sídáyà. ṣàkúbọ̀nyí àlàní àmì. ẹ gbọ́dọ̀ jẹ́ ó wálé o. sọ́lìlá. bí wọ́n ti pa pa nípakúpa nìyẹn. sọ́lìlá. ilẹ̀ ṣú ìjọ kejì ọba ń retí kí wọ́n wá túfọ̀ pé Mutawakilu ó ti kílù lọ ó ti kílì rẹ̀. sọ́lìlá. ọba ògbọ́n kankan ọba òsì rí pa. sọ́lìlá. wọ́n wá pa níjọ́ kìíní ìjọ kejì ìjọ kẹta wọn ò rí pa. Mutawakilu ṣẹ̀ṣẹ̀ wá sáàfin padà. sọ́lìlá. Al-jazā'u min jinsil 'amal. alẹ́bí. ẹ wo kòtò bú tó gbé òun náà ló padà kó sínú kòtò tó gbé. ẹ má bara yín jẹ́ ẹ má ṣe lára ara yín gbogbo nílára láyé yọ padà ládọ́rùn ni. gbogbo ẹni tí bá ṣe kéta kéèrò kò ní gúnlẹ̀ síbi tó dáa. ẹni Ọlọ́run bá gbà fún nínú yín ẹ gbárùkù tira yín ẹ má sọ ti ara yín ẹ má di ti ara yín gbogbo bí ọ̀tẹ̀ bá wà kèé sí lọ síwájú kankan mẹ́ o. bàbá aláya aláwí ọmọ bàbá gbogbo bí ọ̀rọ̀ ẹ̀yìn bá wà kìí sí lọ síwájú ń bẹ̀. gbogbo bí ọ̀rọ̀ kéékèèké àtẹnubọlẹ̀ bá wà kìí sí dùnú ń bẹ̀. tó bá dùn fọlọ́tẹ̀ láàárọ̀ yóò padà kan fún un lọ́sàn-án. orí tẹ́ ń kọ ẹja máa rí nípa rẹ̀ lára yín. tọ́lọ̀ ń bá ní kéèyàn kan wà ń bì kan tó sì ní kápá kó promote ẹlòmíì fà á sókè kò ní kán gbàgbé ìwọ náà gbà fààyàn sókè kéèyàn ó dìde látọwọ́ rẹ̀ má sojú pọ́ òun tún yàn ṣe lọ́dọ̀ yàn kó sì já sí pé apàdà rí pọ́ ń bá yàn jẹ́ ń bẹ̀. ṣàkùnrin yàrá ni àmì sẹ́yìn ìlà. kì í jẹ́ kéèyàn débi kankan Bọ́lá Gbọ́dọ̀ ń rojọ́ ni mi ń sọ̀rọ̀ ń rojọ́. sẹ́yìn ìlà. alẹ́bí àtọ́. lákòókò owó lẹ̀ jàre ẹ dákun ẹjọ́ ẹ fowó lẹ̀ ẹjọ́ ó ti tó. àtọ́ òbíkà. ọ̀rọ̀ ní kẹ́ gbọ́ ẹ má fọwọ́ bíráìbù mi kẹ́. látẹ̀kùn àṣìdẹ́n. ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ tẹ́ ẹ bá ti mówó wá mi ní rọ̀rọ̀ yẹn sọ dáadáa mọ́ ẹ fowó yẹn lẹ̀. tàlélẹ́ yìí tí yorùbá nábì dáadáa nínú yín ọlọ́tẹ̀ ni. ẹ ṣe rere fún ara yín ẹ mọ̀lá. ẹ mọ̀lá. má fò ní jọ́ọ̀jì ọ̀la. tọ́ ọ máa ń kilẹ̀ lónìí tínú rẹ̀ ń dùn lónìí máa wẹ̀yìn wo máa wo ibi tó o ti ń bọ̀ ẹnìkankan tó bí.